gbogbo ọmọ kàwé kàwé kò ríṣẹ́, mo kàwé mi kò sí iṣẹ́ kò sí, ẹ̀yin mo bá lọ́rọ̀ lénìí. Ẹ súnmọ́ mi bí, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Láti nursery school, primary school, secondary school, university, ó graduate, ó lọ serve, ó dé. Ó wá sọ pé ó lọ fún interview, ó lọ sí ilé iṣẹ́ kan, wọn ò mú wọn. Èèyàn kan náà mú, àwọn kan náà mú. Kí ló dé tí wọ́n ò mú wọ? Ó ní by connection ni, wọ́n ti pè lórí fóònù, wọ́n ti pè ní kíní. Ṣé wọ́n lórí méjì ni? Ṣé ìwọ ò mọ̀ pé ilé ayé ta wà yìí àràgbé ni? Ilé ayé ò kí ń ṣe ti bàbá èèyàn kan. Kálukú ń tiraka láti gùnkè. Wọ́n dẹ̀ sọ wípé strong determination is the key of success. Ibi tó ń lọ ló máa face. Wọ́n wí lọ́tùn, wọ́n sọ lósì, kò kàn ẹ́. Tó bá ń gbọ́ gbégbègbè ní ayé, kò kí ń ṣe orin gbédùbúlẹ̀ kan. O ní láti bá wọn gbé. Nítorí tó bá dàgúnlá, tó ní kò sí nǹkan kan. Tí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn bá gbé sẹ́ńkùlé ẹ̀, ta ló fẹ́ bẹ́ẹ̀ gbé? Ó dẹrù tí ẹ nìkan ni. O gbọdọ̀ sinmi ìgbìyànjú nílé ayé. Contractor ní agbàṣẹ́ṣe. Òun wáṣẹ́ ní company, ó fẹ́ ṣiṣẹ́, wọn ò gbà ẹ́ síṣẹ́. Ojú lásán ò mà ṣe é ṣe wèrè. O gbọdọ̀ gbìyànjú. Gbìyànjú sọ̀rọ̀ ara ẹ. Jẹ́ kán yọnu sí ìwọ náà. Gbogbo nǹkan ló ní àtúnṣe. Ara wa need àtúnṣe. Ayé wa need àtúnṣe. Ògo wa need àtúnṣe. Tó bá ti ń lọ sí ibi iṣẹ́, pé bóyá òun wáṣẹ́ lọ àbí contractor ni ó fẹ́ lọ gbaṣẹ́, ó fẹ́ lọ submit quotation. O dẹ̀ fẹ́ rìnrìn àrìndànù, o fẹ́ pé kán mú ẹ, o fẹ́ kó gbé èsì ayọ̀. Tó bá jáde láàárọ̀ kùtùkùtù pé o ti ń lọ, nǹkan tó máa bá mi ṣe kò ná ẹ lówó kankan, kò tó nǹkan kan. Méjì, mẹ́ta lóògùn. Afẹ́ni tí ò mọ̀ ló sọ pé kò sí. Ọlọ́run tó dá ewé àti egbò nítorí ìwúlò ara wa ni. Nítorí kó lè wúlò fún wa lọ́lọ́run ṣe dá. Kí ló máa bá mi wá? Tó bá ti ń lọ, bóyá o ṣe tán ní ọmọ school ni ẹ́, òun wáṣẹ́, o ti ṣe tán nílé ìwé, òun wáṣẹ́. Company tó wù ẹ́, o fẹ́ lọ submit CV ẹ, o fẹ́ lọ submit result ẹ pé o fẹ́ ṣiṣẹ́ ibi tó fẹ́ ṣiṣẹ́ yẹn àbí ibi tó ti fẹ́ gba contract tó wù ẹ́ pé o fẹ́ máa gba contract níbẹ̀. Tó bá ti ń lọ, ọjọ́ tó bá ti ń lọ, kí ló máa lọ bá mi wá? Bá mi wá ewé ìmí èṣù, ìmí èṣù, ewé ìmí èṣù. Ibi tó wù sí, tó bá ti ń lọ yọ ẹyọ atare, yọ sọ́wọ́. Tó bá ti dé ìdí ewé yìí láàárọ̀ tó ń lọ síbi ibi tó fẹ́ lọ submit quotation àbí ibi tó ń wáṣẹ́ lọ, já ewé ìmí èṣù mẹ́ta. Wàá kọjú mẹ́ta sókè. Wàá mú ẹyọ atare kan sí. Wàá já mẹ́ta míì, wàá tojú ẹ̀ dé. Wàá mú ẹyọ atare kan sí. Wàá tún já mẹ́ta míì, wàá kọjú ẹ̀ sókè. Wàá mú ẹyọ atare kan sí. Wàá ṣe bẹ́ẹ̀, a fi pé mẹ́sàn-án fọ́kùnrin, mẹ́sàn-án fọ́kùnrin, méje fóbìnrin. Ewé mẹ́ta mẹ́ta yẹn á jẹ́ mẹ́sàn-án. Ẹyọ atare tó wà níbẹ̀ á jẹ́ mẹ́sàn-án. Má gbàgbé, àkọ́kọ́ wàá ṣíjú ẹ̀ sókè, ìkejì wàá sojú ẹ̀ dé. Bó ṣe máa ṣe tó máa pé mẹ́sàn-án nìyẹn. Wàá bá mi fold ẹ̀rùn pọ̀ mọ́wọ́ báyìí. Má jẹ́ kí atare kankan jábọ́ ńbẹ̀. Sọ̀rọ̀ sí bẹ́lẹ̀dá ẹ sọ̀rọ̀. Ṣàdúrà sí nǹkan tó fẹ́. Ibi tó ń lọ bó ṣe wù ẹ́ kó rí. Jẹ́ gbémi.
tómitómi, tìṣákítíṣákítí, gbé mi lọ kó bọ̀, wàá fún mi ládùúrà, kò ná ẹ lówó kankan ju àtàrí lọ. Má máa dágun lá, má máa sọ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Ilé ayé yìí ò kì í ṣe ti bàbá èèyàn kan. Gbogbo wa là ń tipá láti gbé ayé, láti di èèyàn láyé, láti ṣoríire. Ṣùgbọ́n tó bá ń dágun lá, jẹ́ aládùúrà, jẹ́ onígbìyànjú. Bó bá jẹ́ aládùúrà, jẹ́ onígbìyànjú. Bó bá jẹ́ onígbìyànjú, jẹ́ aládùúrà. Gbogbo ìgbìyànjú ẹ nínú ayé máa fi àdúrà tì. Pẹ̀lú àdúrà ẹ máa fi ìgbìyànjú sí. Nínú ìgbìyànjú wa ni àdúrà máa dáhùn sí. Ẹ wo, mo sọ, ẹ̀yin náà mo dánu dúró. Ó tán lẹ́nu ó kùn níkùn. Títí dìgbà míì mi lẹ́mọ̀ rí, ẹ̀yin ní mo bá, wọn ò ní fẹ́ ni ẹlòmíì ṣe wá. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share. Ẹ like, ẹ comment, ẹ share. Ẹ share nítorí àwọn tí ò ní àǹfààní àti máa rí, bí mo ṣe máa ń sọ. Ẹ share lọ́pọ̀lọpọ̀. Kọ́pọ̀ èèyàn kan jẹ àǹfààní, kọ́pọ̀ èèyàn kó súre fún ẹ̀yin náà pé, ẹni báyìí ló share síbi báyìí. Ẹni tó share kíní yìí, kan ṣàdúrà fún ọ náà. Ẹ share lọ́pọ̀lọpọ̀. Ẹ like, ẹ comment nǹkan tí ò bá yé yín, màá ṣàlàyé fún yín. Ẹ béèrè, ẹ comment, màá ṣàlàyé fún yín. Ẹ má gbàgbé àti subscribe. Ẹ subscribe. Ẹ follow mi. Ẹ follow mi ní YouTube. Ẹ follow mi. Ire, àánú, ayọ̀, ìdùnnú kò ní fi yín sílẹ̀. Ìkorò, ẹ ní mọ̀ korò bó ti wù kó kéré tó. Ẹ ní mọ̀ korò nínú ayé yín. Ẹ bá mi subscribe. Ẹ follow mi. Títí dìgbà míì, tá tún máa pàdé. Ire o.